bọ́dún bá dé ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún kàfáyàtì lọ́dún orógbó àgbó lọ́dún òbí àyàn owó labí gbogbo France ọdún rẹ̀ lóde mọ́ yan fanda aya àtàndá bádùn mọ́ ń da gọ́jọ́gọ́jọ́ aya wọn nílọrin àfọ̀njá ẹnu dùn jùyọ̀ mo ní òun mú jójó ẹlẹ́yin gbé ẹjẹ́ arẹwà lóbìnrin ìyá Abdulmalik mọ́ ń jó síbi tó wù ọ́ ìyá nífù okú ọdún ìyá bídàtì okú yèdùn o àbí amagbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ òní fojú sunkún ọmọ owó la bí aya àtàndá ò aya wọn nílọrin àfọ̀njá okú ọdún ìlọrin níṣẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀ ọmọ akéwùgbẹ́rú ni wọ́n ọmọ àfàdúrà gbọ́rẹ̀ ìlọrin àfọ̀njá oníkùránì ìlú tóbi tó yẹn wọ́n lẹ́gùn ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọlẹ̀ ńlẹ́ aya jí fi kálà mú dá wọn lẹ́kùn àṣẹ kándukandu aya wọn nílọrin àfọ̀njá ẹnu dùn ń juyọ̀ Kàfáyàtì ọmọ wọn lókè ọ̀la òró gbogbo àwọn àbúrò rẹ̀ wọ́n ní mọ́ kí ọkú ọdún Esther ní òtí sọdún ayọ̀ yìí náà o Sunday ló ṣe tẹ̀mí sí àṣàbí ní àsọdúnmọ́dún ní sàwọ̀ àsọdúnmọ́dún àsòròmọ́rò ní sàwọ̀ àsòròmọ́rò owó lábí ọmọ òkè ọ̀la òró ńlẹ̀ èsà járe ilé àwọn bàbá rẹ̀ àti ilé ìyá rẹ̀ nílé ọ̀rùnba ìwọ lọ́mọ òkè ọ̀la òró ọmọ ayélèrò àtijọ́ ọmọ àsòrò dàbí ọ̀gàn ọmọ gàgà létí ńlọ́sùn ńlọ́yẹ igi kíga mọ́ ń gbénú oko ọmọ olóró ẹ̀sán níyọ mẹ́sàn-án ní ilé bàbá tó bí ọlọ́mọ òrò ìjọmọ òrò ìbọ̀dẹ̀ òrò àgbọ̀ ọlá òrò òkè yínmí òrò ìdó òrò ìlúdó òrò òkè ọ̀là òrò tí ń ṣẹlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ àdèsí ọmọ ẹ̀sà ẹni àdèsí bá sùn yé lóyún ọmọ ló tọ́nú olúwa rẹ̀ Kàfáyàtì aya abádùn gbogbo France onísọdún bànújẹ́ onímọ̀kòrò láyé tó bá wọn wá ó wà ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ bí wọ́n bá wá ń bí ọpẹ́ ta ni pẹ́ sàṣì ọ́ létí mo ní bí wọ́n bá ń bí ọpẹ́ ta ni pẹ́ sàṣì ọ́ létí mọ́ ọ bá ń wí fún wọn pé mi Ariike Chanter ni èmi lọ́mọ lówó rọ́mọ àsùnkúngbàdé òbú ló kọ́kọ́ gbàdé ò bẹ́ẹ̀ dé fẹ́ ẹ béèrè tán.